ero ya o kini a fe ki awon eyan mo yin sa oruko mi ni Oloye Yomi Ali USA eyin ni emi ni agbejoro Oloye Sunday Adeyemo ti wa yi mo si Igboho sa kini ile ejo yi fe a wa si ile ejo e pe ile ejo se dabobo labe ofin omoniyan fun olugbejo wa Oloye Sunday Adeyemo fun to sele ni le ni July 1 ti won pa eyan bi alapata ti won o dariji olongbo pelu ti won ba popo nkan ni le je ni gbo moto to wa nle won yin bo ni ilu to lofin ilu to sin se ijoba ti wa ntiwa o la fi wa sile ejo pe ile ejo egba ejo arakunrin iro titi ti a fi rojo ko mo da laamu mo ti ta fada wa ni jo merin la ile ejo ti wa jide bayi se ina yin dun si ile ejo ti fararun gege bi idabobo awon eniyan lowo awon agbe fun joba se ile ejo ti fun ni anfani bayi bipe o le yan fanda laarin ilu won gboro yin ba won gboro pa won gboro dabo won gboro lo si ile e kan lo ma fatu kan won yin ban si nkan ton ri ile jo ti dabo fun ojo merin la ta fi pada wa tele fun ti awon se lori e elo ni owo te so fun ile jo lati so fun ni yoruba sugbon on ta nbere fun ti inu ile ton baje ati moto ton baje 500 million naira la nbere sugbon fun eto re labi ofin ati bi won se pa eyan bi en ton pa lapata nbere fun 500 billion naira meji ni ikan in to se foju sun bi moto bi ceiling bi window ti won baje ati keji gege bi eto re ti o sun ti o de je daye ni pelu idajo ti ile ejo gbe kale se sale so pe ogbeni Sunday Igboho won fi lati yan fanda lo le yan fanda bi omo ba bi omo Nigeria to leto won ni won gboro pa won gboro ti mole won gboro do koko mo o si gboro lo sile lo ganjo abi laaro gan gboro lo sile re to ile ejo so ni idajo ti ile ejo wa gbe kale yi fun ojo melo ni se fun odun kan ni abi fun ojo merin lata pada wa an pada bo ni on the 18th si so ti don de tin awon ino raye ro ti won inu wa si dun wi pe a pe amofin agba orilede Nigeria obeni malami amofin agba ni san ni o mo pe yo tele o ti lejo so to wa je pe aya awon ti e pe lejo wa so pe to awon o tele nti lejo so ko kini ka ma wi ni paul mari wa amofin agba ni alaba malami amofin san bi emi na ni ani opolopo jiya to wa fun ta ba telu fun ko ni ka ma ri ni ko ni ma se kini oro gbe yin fun awon emi o loro gbe to emi o ti ko ibo ran mi ni imo ran ti mo ni ni pe ki awon agbe fun ijoba ko ri pe awon se kan na to bo ofin mu nitori pe opolopo wa ta ri yi o ni afẹran ijoba to wa ni ipo lowo lowo so won ta se n ba lo yi awon to sumo won gan te ba dile Sunday to ba ri eje to daale yo ri pe nto to omo Yoruba won wa ninu atanwo nla opolo lo le yo won kuro nbe ti mo ri ni oruko yin le kan sir Oloye Yomi Ali USA e sin gan sir thank you on le ti gbon yen bi idajo se ju to je agbejoro fun Sunday Igboho so wi pe fun ojo merin won free lati se nto ba wu won Thanks for watching. Drop a like, leave a comment, and don't forget to subscribe at Pase Fire Lit TV.